inú mi dùn wá farabalẹ̀ bá mi wò dáadáa tó bá tún láwọn kan kéékèèké míì tí mo lè rà tí bí a tún fi jọjú ju bó ṣe wà lọ. àní ẹ ti ń tún lè ṣe dìgbà tẹ́ máa fẹ́ yàwó ó ti dà bẹ́ẹ̀. ó di dandan sórí ọmọkùnrin torí ẹ̀ bá pé ó yẹ kó pèsè ọjọ́ ọ̀la ẹlẹ́ afẹ́fẹ́yàwó afẹ́ bímọ tá a bá dàgbà tá a bá dògbò kí la máa jẹ ìpínlẹ̀ tá a bá fi lélẹ̀ la máa ń kọ́ lélẹ̀ lórí ìpínlẹ̀ mi lélẹ̀ mo ń robí lèmi àṣedáàdì ẹ̀yin jẹ́ kí n fi yàrá ìgbàlejò mi hàn ìgbàlejò mi. èyí kí ọmọkùnrin tó dáa lè ṣe ìtọ́jú ọ̀sán. yàrá ìgbàlejò mi lè ṣe bó bá ṣe wù ẹ́ rìn kó yan kò sẹ́ni tó lè béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́. àti múra wa yíká otí tó kí ló fẹ́ jẹ kí n bẹ́ẹ̀ dáná. gbogbo ohun tẹ́ bá ti ní sílẹ̀ ni máa jẹ o àmọ́ ṣá èmi ni máa dáná lẹ́yìn. ṣé iṣu wà bí ìrẹsì? ìrẹsì. ojú ọlọ́jà ń rí kó tó rajẹ́ ojú ọlọ́kọ̀ èèmọ̀ kó tó kórè ẹni ò dẹ̀ ṣe bí aláàrù ìyẹn ò lè dáadé gbogbo ìrìn àjò mi láàyè o káàbọ̀ mi ó san rẹ̀ àbọ̀ wá bá lè yí o àbọ̀ wá bá gbẹ̀yìn ayé mi jẹ́ kó fọ́ọ̀rẹ́ ojú ọlọ́jà ń rí kó tó rajẹ́ ojú ọlọ́kọ̀ èèmọ̀ kó tó kórè ẹni ò dẹ̀ ṣe bí aláàrù ìyẹn ò lè dáadé gbogbo ìrìn àjò mi láàyè o káàbọ̀ mi ó san rẹ̀ àbọ̀ wá bá lè yí o àbọ̀ wá bá gbẹ̀yìn ayé tèmi ó jẹ́ kó fọ́ọ̀rẹ́ ẹ jẹ́ àtẹ́wọ́ àdúrà ìjíǹjí ayé wa ká má ṣe kòǹgẹ́ aburú elédùà wa ojú ọlọ́jà ń rí kó tó rajẹ́ torí ojú ọlọ́kọ̀ èèmọ̀ kó tó kórè ẹni ò dẹ̀ ṣe bí aláàrù ìyẹn ò lè dáadé gbogbo ìrìn àjò mi láàyè o káàbọ̀ mi ó san rẹ̀ àbọ̀ wá bá lè yí o àbọ̀ wá bá gbẹ̀yìn ayé kí jẹ́ kó fọ́ọ̀rẹ́ ìdààmú ayé kórè mi kẹ́tẹ́ kí má ra dánwò tí ó gbẹ̀mí mi kí má fi pọ́njú lo gbogbo ọjọ́ ayé mi ojú ọlọ́jà ń rí kó tó rajẹ́ ojú ọlọ́kọ̀ èèmọ̀ kó tó kórè ẹni ò dẹ̀ ṣe bí aláàrù ìyẹn ò lè dáadé gbogbo ìrìn ayé o. báwo ni. jẹ́ àlọ́ sùn ilẹ̀ ti ṣù kí ló ń ṣe lórí ẹ̀rọ ẹ̀ látàárọ̀. àwọn iṣẹ́ kan wà tó yẹ kí n ṣe níbi iṣẹ́ ṣùgbọ́n mi ò ráyè ṣe mo wá ní kí n sáré ṣe é sìn. òru la wá wà yìí má fàsìkò iṣẹ́ tiẹ̀ dí oorun tèmi lọ́wọ́ jẹ́ àlọ́ sùn. àwọn àgbà bọ̀ wọ́n ní kò sígbà tá a daṣọ sí tá a rí lẹ̀ fi wọ́ àwọn Yorùbá tún ní ká fa àárọ̀ ṣiṣẹ́ ká lè fọjú alẹ́ wa sinmi ìyẹn ni mo fi ní kí n sáré ṣeré. ṣé bó mọ̀ pé mo mọ nǹkan àti ṣe màá bá iṣẹ́ tó bá dàárọ̀ làjẹ́ àlọ́ sùn. iṣẹ́ ọ̀gbẹ̀sẹ̀ lélẹ̀ nìkan fi rán mọ̀ yàn gbogbo máa nìṣó ní yàrá tí n bá ti parí pa wá bẹ́ẹ̀. mi wá ní dáwọlé o torí ajá ò ní lọ kó fi kolokolo ọrùn ẹ̀ lẹ̀ tẹ̀lé mi.
Níbo ló ti wá sáré jí lọ tó ń làágùn báyìí? Mo ṣe eré ìdárayá lọ́bọ̀ ni. Ṣé ò rìn jìnnà ṣá? Mo kàn lọ bí òpó 10 lẹ́ẹ̀mejì. Bó ṣe ń làágùn bí ẹ wà ní. Níbèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, mo fi Ọlọ́run bẹ̀. Iṣẹ́ wo ló fẹ́ ṣe ní pàtó kó jẹ́ kí n mọ̀? Ṣé o fẹ́ máa tajà ni? Jẹ́ n mọ̀. Tó bá tó wáyé pé o fẹ́ máa tajà àbò fẹ́ máa lọ léèwé, jẹ́ kí n mọ̀. Ó bá mi lára mu, wàá padà sí léèwé. Tó wáyé pé méjèèjì náà ló fẹ́ kó pọ̀, tó ní wọ́n ní ọwọ́ kan ò gbé ẹrù dórí, tó fẹ́ sọ́dọ̀ ọwọ́ méjì, kó máa lọ léèwé. Kó dé kó wá síbi tó ti ń tajà ẹ̀, ó tẹ́ mi lọ́rùn. Ìdí tí mo ṣe ń sọ gbogbo eléyìí rèé o. Ṣorí mo fẹ́ kí a jẹ́ bí olùrànlọ́wọ́ fúnra wa pẹ̀lú ìwò tèmi ń ṣe. Tó bá fẹ́ sáfẹ́rẹ́ díẹ̀, ibi tí wọ́n ti ń ta nǹkan ìwà mú wá ń bẹ̀. Á dẹ̀ máa fi kan yí kan. Oúnjẹ ìgbàlódé. Ọ̀dà owó ò ní dá wa o. Àmì ọ̀dà owó òkùnkùn nílé ẹnì kankan ni wà. Mo tún wá tún béèrè lọ́wọ́ ẹlẹ́ẹ̀kan sí, iṣẹ́ wo ló fẹ́ ṣe ní pàtó? Kì í ṣe pé mi ì tí ì rí iṣẹ́ tó wù mí, mo dẹ̀ ti rí. Ṣùgbọ́n mo kò lè fún mi láyè láti ṣe iṣẹ́ tó wù mí. Ṣọ́rọ̀ nìyí. Jẹ́ kí n sọ tọrọ kan fún ẹ. Iṣẹ́ tó bá wù ẹ́ sọ fún mi, máa jẹ́ kó ṣe. Wọ́n ṣèlérí nìyẹn o. Ṣé bàbá sọ̀rọ̀ màá sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni? Wọ́n ń láṣẹ fún tí ò bá ṣẹ̀jẹ̀ aṣọ ni. Pátápátá wà ló fẹ́ lọ sókè òkun, fẹ́ lọ máa raṣọ, fẹ́ lọ máa tà, máa lọ kó máa bọ̀, àníkébí má ti pa àwa méjèèjì. Tútù, iṣẹ́ tó ń ṣe gan-an ni mo fẹ́ máa ṣe. Iṣẹ́ wo ló ń ṣe? Ìwọ mọṣẹ́ tí mò ń ṣe? Mo mọṣẹ́ tó ń ṣe. Àtàrí àjànàkú ni iṣẹ́ mi, kì í ṣe ẹrù ọmọdé. Rántí bó ti ṣèlérí.